Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ayuha al-mustami'in al-kiram. Alhamdulillah iladhi khalaqa al-insan wa 'allamahu al-bayan. Summa as-salatu was-salam ala khayru man utiya al-islam wal-qur'an wat-tibyan Muhammad wa ashabihi wa sallim tasliman. Amin. Aki gbogbo eyin omo ya wa, aki eyin baba wa, aki eyin ya wa, aki eyin brothers wa, aki eyin sisters wa, aki eyin ore wa, aki eyin ololufe wa, aku dede asiko yi, aku gbaradi fun ni o ni issue kan ti mo le ni pe Bashir meti eji mi ni kokolo ba gbo oro to mu wa lale wallahi Bashir kun ton o ko ju oro yen ni to ju oro yen bayi awon mo mi lo kokko gbe erin atakiti mo ni oro mo ni eti temi ni kokko lo ma gbo oro yi mi ni emi ni kokko oro yi lati so ti gbogbo awon eyan ma ba wa gbo so mo wa wo poke tele video yi mo pe ale ola ni ma se because it's called for celebration pe alhamdulillah olohun ka wa keru ti o gba lati bere debi ti o de pe to he pe so la ma ni lati bo yen o diwo video la na o sugbon at least kini e sa wa mu mi lemi mi ni eti mi kokko lo ma gboro yi sugbon wallahi eyin temi da ba gboro yi emo mo pe eyin na ma comment because mo mo pe o ma oni o ma oro e fa re lo ma lo wu kokko wa ninu yin to ni kaluku yin ma so oro jade eri pe eni to fe so oro gan ohun gan ri erin late ko ko stop e eji ki lo le nu but before we go to that level
I have to appreciate eyin yowa eyin lo fe rate wa ni online Alhaji Yusuf Anoba abi Anoba ni Olatunji ati Akinshola Sunday Muraina Alawiye Ruase yi Abdulkadir omo mi dada niyan Sanusi Sunday Olarewaju eyin le so be my own one and only. Thank you very much. We appreciate that. May Allah subhanahu wa ta'ala appreciate you too. Gbogbo awon eni bi eni Opeyemi Mustafa. Opeyemi Mustafa Ajia Aminat Junaid. Al Mabuba. Omo mi yan ko ni. Opeyemi Mabuba. Ah Mabuba ni e. Omo mi dada. Awodele Oluwa Seun. Omo Bolanle Adunia Ade Adesina Halima Akodu ni Femi oni mommy and daddy Olorun je aje mommy and daddy o Alaja wa omo Bolanle Adunia Ade oni my favorite couples Ami Olorun je ase dale Kesu moya wa kijamba moya wa Agbakola ni Muhammad iku moya wa o ati eyin tejo lolufe wa na Sheikh Al Amir koto kono ati okay ati so yen Sheikh Amir Asidik Olodo Olododo yeah. So mashallah oni barakallahu fi amen adupe ba no be na ni anti wa mobolale na ni anti ankedudu ayarere lode de oko to aba na oko rere lode de aya ibi na oko rere eh ati mi na baba wa Isaac Olawunmi Morita do baba wa imam olowo abi oko ni won ni anala okay to awon don worship ni to kuburu ehn gbugbe eyin ololufe wa ti e ti wa lori ila ti e ti nwo wa because te yan ba nwo wa awa na gbodo se kini awa na gbodo appreciate untohun Folasade Abolaji that passed namesake from Alalbaka family God bless you my sister La Sisi Abiola ni awon ile awon temi my people Sheikh Abdulaziz Abiodun oni e ku ojo meta to ara kin fa inu e le fa do adeshon no to be talking kira wa ni awala fa stuff ezeun e to gbogbo kikinu Ramadan yi bi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh kilo de Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mais je m'en lance. Afa wa de. Ade Soye. Oye wole. Oni Alhaji Ade Soye. He's watching. Gbogbo eyin ani bi eni. Eyin eyan bi eyan. Gbogbo yin la nki. Ijoba Shame. Oni I love you. We love you too. We love you so much. Now, she never said, while I'm a king, I'm a shakwale, I like our amat, Abisola, Aminu, Beshe love, why? I'm gonna love you, while I can last mobile. More, but she won't love you, she'll put me. I love you so much, I love you all. And nobody fair me by. Mon fair was surely, Rene. Venue. Honorable Gani Ibrahim, I want to lose. Alhaji Muti, I want to lose. Adebayo Tonje Ramota, I want to lose. Yaro Bolaji Lawal, I want to lose. Latifa Omo Omo Bamike, I want to lose. Alima Akodu ni Femi, I want to lose. Oluwaseyi Abdulkadiri, I want to lose. Eyan ti mo je ninu ola e ohun lo lore mi eyan gege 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 ah
Mi se ni apise. Ewo, eyo kan lo ku. Egbo. Ara da de eyo kan lo ku. Lodun yi ni o, lodun to nba ajo gba. 29 ni. 30. Okay, 30 anyway. But odun yi, Olorun ti je ko ye wa pe 29. 3 ola ta ba ti gba ton la bayi. Ole la oye. Lati ola lati ma bere pepper soup. Then a koko shinu lola ba a lo pa chicken kan ni won a ni se lo bi alata pepper soup la fi se Olorun celebration of Eid al-Fitr started from tomorrow night Hey, tell me mi ni why ti agbon ko la no bi wa Muhammad adeni ke adeni ro mashallah tabarakallah Olorun ba aba mi wa pelu yin. On y fait, ah, on fait bon quand on fait ça, quand on fait ça. Eh, non, mais. Non, mais je n'ai pas lu les vidéos. Mais c'est que tu dis, oh là, we are still coming tomorrow. Okay. You know, we don't used to do video, blah, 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 bros. This time around, I got to celebrate my people. I got to tell my people that happy Eid al-Fitr in advance, that we love them. Have you? We love them. We appreciate them. Abdullah Yusuf Olamilekan Infinity koni baje fun yin amen koni fe baje fun yin amen only sari abu fe oruko e sari eh mami be dada sayid oluwa femi le I love you, God bless you my brother, you me wa inti me ni wa yin ti albankola ko ha ni kere ola ipe meje oba to laye lorun mi ni wa yin ti mi ati yan tujo se odun ajaruka gbogbo ogba to wa njo olohun ayo ni temi gbogbo ogba olohun gbogbo ojo gbogbo ogba to wa njo olohun ayo ni temi oni kini kan ti mo mo nipa Olorun mi nipa iwo Olorun mi oda mi fuya je o tun da mi bo shita emi oriro peyan ko le dina mi o o ti mo mo le pe ala ni ti keke gbogbo ba kere gbogbo ojo alawiye gbogbo gba to ba njo Olorun Walaikum salam wa rahmatullahi to Alhaji Sid Ballo. Walaikum salam wa rahmatullahi wa barakatuh. Evening, my brother. Samson Samoski. Samoski? Samoski? Yeah, how are you, my brother? Longest time. Eko ojo meta. Abdul Jamal. On baba alalu barka ni mo fe atemi ati yin ni ajoji alalu barka ni no aye ola qur'an kareem ola la ilaha illallah ola muhammadur rasulullah sallallahu alaihi wasallam mo ko fe keep eyin temi ke ma feel atagun odun kale so de ba le feel atagun odun yen kale but oro to la ja fe ba everybody so mo ni ko ni je ti mi nikan lo ma gbo oro yi so that was the reason why ti mo se wa on live video show mi ye yin nsin ẹyin tèmi mo ti ṣàdúrà lánàá kò ní má ṣe tèmi torí wọn lè sọ fún ẹ pé lára ti kọdírì àti jáàmẹ lánàá àti jáàmẹ níjẹta ìjẹrin ni a ti rí àti àwa ti ṣe kòńgẹ níjàrùn sọ pé ó gbọ mo ti ṣàdúrà lánàá kò ní má ṣe tèmi ẹyin tèmi mo ti ṣàdúrà lónìí kò ní má ṣe tọ̀la kò sóhun tó lè tó lágbára tó ṣàdúrà lọ. Hello, lo ti yin si ko to le mu mi gbe wa ti agbagba ke ba wo alaja bashi mi mo n to n gbenu won la le yi emi o mo kan to n gbenu bashi mi o okay awon eyan ti mo n ki je ki won die ki won agba laye emi ni presenter iwo ni
Alejo. Alaja wa she Alaji na Alaja. Alaji Hussein. Hussein Kamaldin woni Alatiku gogan. Ilale amo mo inshallah la kuwata illa billah. Ti lati Oladeje Olaiwo Ola woni salam ya Ahmed. Emi na dan yin lo wa alaikum salam ya Oladeje. Alaji Mustafa Asobiri, Aji Musa omo Karamari. Musa Asobiri in the law. Ma so biri apola ma jela alawasi anukula afa alawasi anukula afa wa Musa lo wa lori eto yi ani afa wa Musa lo wa lori eto so de ri Musa ta so yi ani se ri Musa ta so ro re yi ti o ba di bi ago mefo akojo iseju medogun anukula o mo wa si wa to ba di bi ago mefo akojo iseju medogun yo wa ni kiyawo won bi amala segbe kan Yo, wa te ba segbe kan. Won se re si alasepo me wa segbe kan. Won fe ro nje. Won wa ko osun meta melo. Ni to wa je papa nbari ibe, won tu wa pogi so kan. Kilode won. Ngba ti o wa fe fo mi lenu, o wa yo omo omo po custard. Kilode won be. O wa gbe yen segbe osi. O fe para won. Ko emi wa wa moto bo jeje. Be si di ti mo ko fo studio lana, mo fe gba nkan mi. Mo wa ele ha ya fa wa Musa Asobiri okay ele ha na amsa alaji e ka bo sa oko ye mo nbere tori iyawo mi reti mi le mo fa lo sinu won wa le won ti mura kale fun isinu mo ni ago melo ago mefo akojo iseju medogun nje ki nde wo odo afa Musa ni mo lo ni ton ti sa oroju ago lo wo afa Musa Asobiri ki lo wo nu ago ni ah oni alaji oni oga mi e dakun tori ah aji Musa ki le le oni amala funfun ni la fun ni amala la fun ada la wa akba afa Musa ri namu lago me fa ko je me do e wo le le oni alaji mi e like ma je gari jebu e ba yibo le le ni olohun oba mi o afa Musa ni e wo wa le de sa pa bi oni alaji wallahi ile significant ki lo lohun na fun ile si atewa lo hun se pa po combine oni la ilaha illallah Musa da kun tori olohun ta lo si e gaga bi wo lo se ye la mama mo lo wa si afa Musa o le gba wa lasiko won tin se ha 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 ti o ha le se mo pa ro mo ni se mo pa ro mo ni alaji wa latifa omo banike ohun si joko mo ba yin kale ola nabi atemi na gbogbo yin te nwo wa yi ni wa yin ta gbarko la alquran keri e jo mo npo mi o ti de e bo kin to e je kin korin eyo ko yin kala ja wa so nti won fe so gangan iru nkan ti mo fe so egan won mbo alaja won ti so okay gbogbo nto ndimi lo wa mu kuro lana ki koja o ti mu wahala kuro lara mi o ti gbe kura ni ile mi lo wa e gbo nta alaja be mi alaja so fun iru nkan ti mo fe so iru ajo eyo lolufe wa e ma gbo nta alaja be so e list it dada ke ko oya ore re gongbo ore re folasade abolaji afa iru nkan ti mo fe se ru awon afa wa Musa Asobiri okay won le like here okay now don woju ago lati after 6 15 after 6 so n to fe so fun won mo kan sona ni pe ka te wa azun mi pe won ni pe bi gbogbo aye se ri covid 19 kan kan mo pe kolohun saanu wa okay ko wa la osu yi ko ba wa ko kuro nle okay ka wa azun mi pe bo se wa yi won wa so pe ase wa wa latodo osa pasesa okay ni pe iru ramadan yo ka tun bere to ba tin de 29 lola yen pe ka daru ka kan daru ka kan tun bere ni leni ka daru leni ka daru ni ru eni bayi eh ka wa tun re latola se gboro a se se ki a sa mu lola ka tun bere ko e la ko e gboro ti o da se ko wa okay be eyin ti wa e jo ki le ri si e jo to lola so mo bi so fe baye wa je ni e gbo ki lo wa n e jo se a se olohun to Egbo so oba to da wa gan ni ka gba Ramadan le meji lodun. Rara. Azume na azun ka kon kon so pe ka daru ka tun bere. Egbo gbo oro yi. Ejo nitori Olorun. Egbo oro ta la ja so yi. Ah. Ke yo wo susu. A de kinu shaitan. Assalamu alaykum wa rahmatullahi. Assalamu alaykum. Ba da si koko kinu. Ini apu la koko fi je nigba si ta se mon gribi. Oni kaluku fa balẹ bi en ti o mo gidi pe
konu eraki isaya ti tarawi ka se se wa moju to eto nje ti won se sile gangan alaja waju question tawi ni pe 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 se o ah ah se gbo afa musa lo koko wa kilo wi eyin ati ta ni won yonda o ah eyin yo aso buri kani kan na so pe it's not possible she ah o lo ah so ni alaja lasisi abiola ni alaja kilo se wa ah ah kilo de alaja bala se ade ni ah kilo de sogulaye ni eye lo no e bi pa melo na ni 13 days 29 mo imoni ti a fun like room mo mo ah killer ni basiri ni lara killer ko won ni killer ni o oro ti o da in le fe ti ara mi ni kan gbo kilo de se mi ka kan eh ah kilo awon ta tin gba bo lati jo e ka tun wa so pe ka tun tun bere ko ta buru be olorun ma jo tenu mi ka de alahuye alahun ma jo tenu mi ja de ka daru ka tun bere Allah ma jo tenu mi jade ah ah gbe se amir Allah won ni fara ni wa o alaja se gbo won ni ka jo ka toju ero ah afa wa asidik olododo eh e akan azun oi ani awon mommy won ni mommy se wa okay mommy awon mi ni mommy I'm sure you're okay lawo mo lawo tu se pe eh fa polowo kini oni ton fi kini ton fi polo milo nja polowo re milo la fi se karamo awon mo tan fi milo ton pe wala e mu yalla ya milo sa make sure pe e jawe yi kali ti e fori lo so yi eh e me wa lo nlo si di tap baba you name from afar baba Hussein kamaldi oni Alaja Bashirimi esora mi. We say Alaja Bashirimi esora mi. Wallahi ke so emi kan mo. En to le mu mi gbe wata. Kilo de. Ah ah. Eyan. One please. I beg federal government. Stop shio. I begin also. Stop shio. Alaja alagbe Musba o. Ase nbe lara fa o pelu kaba alagbe. Ase nbe la. Asanbe lara fa o pelu kaba to fi ja so un ta ba so ni be ki a lo ma se rorun aye mi ya robi ko ma di ni ra apade ni kaba ni last year arafa adejo so fo olohun pajo ma se todun ni olohun ja jo se todun lo la mu omo du ti se la bashiri mi ya asanbe la Asembe la rafa o pelu kaba o Asembe la rafa o pelu kaba to bi ja so un ta ba so ni be ki a lo ma se iroro aye mi ya robi ko ma di mi e so fun dandara tuti o so kono dandara tuti o so kono e mo Rebecca ni kilo de alaja kilo de mo fe ka oro ti baba wa ajayi oluwa se o so pe that is impossible that can never be possible now she bi olohun lo pase ta ni eyan ti o fi basiri bi ni ka ba bi le re o lo ro pe ka daru ka tutu se e mo kan ro be ni ti ba se pe mi o mo bi te ti mu eroyin wa ero n gba ta we di meta pe ka sese daru ka tu re awe ko maru odi mewa oko mewa odi medogun oko medogun odogun oko logun odi 25 leni awe 28 so ye pe gbogbo package ni mo ti mu re kale elomi gan roju elomi gan ko ni choice ni toro je pa se olohun wallahi olohun ma da wa lam amen elomi roju olohun ma da wa lam tebi to pa asake solid Yai, ya dada. Kuku kilos now. Kazu be ko. Aka weje. Abi ki mo kai. Aka weje na ni. Awon ni Alaja Bashirimi. O ti to bayi o.
Come on, Tomo. I want you more than come back. I just need that shit. Baba Tunde, more of it. More of it to witness. And I will hear the next year. Amen. I'll be telling you because I still don't know him. Yes, I see the next year. Amen. But no, go along the carry. Be on Madonna and Shane Castle and lay. Unca COVID-19 let you. Unca COVID-19, you. Inshallah, because that's right. Mo wole re aye mo kabara si yo. You want me? Alone ni ni oko. You want me? Mo wole re aye mo kabara si yo. You want me? Alone ni ni oko. You want me? Okay. Oni ki gbogbo aye pa lolo. Aye si pa lolo. Oni ki gbogbo aye se wa lo. Aye si se wa lo. Alalika Ahmad. Happy family. O mama se nikan. Ta share tun kali aye. Le mo o. Wa le wa. O mama se nikan. Ta share tun kali gbogbo aye mo o. You are in Mojo Kuro Fua Nibi Ya Wa Shise Wa Ya Dafi Han Bala Amada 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 Allah accept it. Accept this Ramadan as our ibadah. We inshallah Allah Kuwata Illa Billah Ala Aliyu Lazim. One of us tomorrow, Kuro. I want to tell you. Mola mala wa si ah no ko mola ki lo se yin se be sa ti sinu o ma fa agan ti pa ru oju ta wa si gan awa si e sa sinu se ki ma fe ah na do mola mori ta ya ja pa la je le kan ah e be ni se bi mo so mo loju loke mori ta ya pa la je se ki lo tu ku te fe e si mu Pepsi mo tu ri ta n ba won mo ja si to tutu ju ah se ka ma wa kuro fu awa ni to mo tu mo fe so yi e da mo kilo mo yi ya wa ara wa si agba to e je ti je gbo mi mi se gba ni fun lenu ara wa si si afa omo ke wa omo ke wa je ara buka o so be mi pe isoki so afa apo la ilaha illa allah muhammad rasulullah sallallahu alaihi wasallam afa yi okunrin kan oro ti mo fe so yi o soju afa musa asoburi mo soro na ni waju baba wa chief imam ofa ni to ti baba wa nse maulud nabi ti won ni ka wa se zikiri lafa mo wa so nbe pe afa aziari kan ti o gbe oduki o gbe oja kale o fe ta oja na ko tete rita o wa da ni o si oni oja to n gbe kale yin en to n fe ko wa bo hun ra ara medina ni ko wa Afa ni misira la ila illa allah muhammad rasulullah sallallahu alaihi wasallam eda ko ma binu mo sare lo badan ni mo lo ya ohun baba mi baba dada baba alalubarka baba wa muhammad muhyiddin ajani ballo olorun ko ba mi lo re mi won amin afa wa si e se la kai nda ba ni ma so be ti won ba ti la won keferi awon alai mo kan awon ti won odo lohun mo baba ni ori ibu tin se yin o je ran ti pa lohun lo da yin la ila illa allah muhammad rasulullah afa ta wi o wa pate oja na kale be ni ko pe ko jina ara medina ba de o si ba afa ira oja na ni owo to po inu afa wa dun inu edun kan wa o pe ki lohun le fi mo re ntori ola na bi lohun fi ri oja ita sallallahu alaihi wasallam afa wa wo pe kin tohun o se ni wi pe ohun o lo ara lukimba kan afa na wa travel o lo ara lukimba la o wa gbe o pada si medina o wa lo bo chola nabi wa muhammad sallallahu alaihi wasallam ba to do nabi o ni ya sadaqat
ya sadaqata rasulullah mo salam si won se olohun ebun yi ni mo gbe wa fun e anabi wa gba lu kimba na o shadua fun afa ye afa lo anabi wa lu kimba sorun o wa wo wonu le odo iyawo re aisha oni na aisha bo ori al kimba ti mo wo yi inu aisha wa dun aisha wa so fun se olohun pe afi bi igba ti won da alukimba yi mo iwa nabi wa muhammad rasulullah sallallahu alaihi wasallam aji musa asoburi to ba nwo mi oni waka kan ti mo da ti mo fi baki tarikh sifa yi ni waju baba imomo fa amo mo ti gbagbe ibere ibere kini ya mo ranti pe ajo compose waka yen ninu moto ka to so kale sagbo baba wa imomo fa njo na to ba ti ranti ko ko sibi to ba ti ko bere ma ranti inshallah bi kudratilla kini mo fe fa yo eyin jama te nwo wa en jama wa te nwo wa olohun oni jo data yin ni jokijo amen facebook oni jo data ko ni lanla kula olohun ko so wa ni bi musiba data lila olohun awon ojo ba ka ni won ba wa muju toro data ah o ba wa muju toro ara e mo tu so pe gbo ni mo ya si be ni be o ba sub oni 1005 laarin ojo meji won ti lanla kula nla kula ni won won le la data loju orun teyan tu pa data lori phone ko tu wa data ti olohun la wa bi awon musiba won yi ami oh abari pe awon ni data yo sori re ori bu po lara awon bibi ko ma ko data ni data ibe ko ni mo wa lale in mu topic mi wa oro anabi mo so lowo sallallahu alaihi wasallam mala ma lo wa si yo ngo anabi dada sallallahu alaihi wasallam allahumma salli ala sayidina muhammad wa ya rabbi salli ala sayidina muhammad anabi mo bu sa ti ran mi leti emi a se tabi tara mi lo wa jo ma se asalatu pa kai de gbegbo oni se nla emi a se tabi tara mi lo ma ba ma se asalatu pa kai de gbegbo oni se nla Mamaro asi lo lo ilo la tuki ti ma ti gba ro anabi gugu ara mi ni o mo dide gugu ara mi bi ti ti sagba ko wo nu sallallahu alaihi wasallam nam nti mo wa npa bo o wa gba lu kimba yi lo ba anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi wa gba lu kimba na anabi wa wo lo so do aisha aisha appreciate aisha ro yen al kimba yen pe kan nabi ma bole mo afi bi pe won bi mo bayi ni anabi ku lodo aisha pe ko noju de ni faranda lo ba ri eru olohun ko ni yen pe ya rasulallah sallallahu alaihi wasallam anabi ebi pa wa ebi pa wa ara ile mi kan nabi o fohun lo nje anabi ni ko sin onje kokan ni le nisin abi gbogbo to wa nle nsin awon ti fi se itore iwon ba to ku la won manage ninu le eru olohun ni bara yi wa ni ka nabi jo ki lo le fun ohun ti o di owo fun ohun to won fri owo e lo fi bu gbogbo ebi ohun ah anabi wo tun anabi wo si anabi wa wo ra e o wa ri alukimba ti won sese gbe wa fun ti awo de so ko da anabi wa bo eyo bo ade muhammad sallallahu alaihi wasallam anabi wa bo alukimba ne o wa gbe fun o en to wa tore oni ba to wa tore oni ba ba gbe inu e ba dun lo ba sare o di oja ngba to di o to doja lo ba pariwo e wa ra orire e wa ra idunu e wa ra ayo e wa ra alafia ta lo ni tohun ti o ra alukimba ta nabi sese bo sile alukimba ta nabi muhammad la gun si ta ni ninu yin ti o ba mi ra ni owo nla ta lo fe ba mi ra lowo nla ibi to tin so be okunrin kan ba jade o le lo lo pe iyan ni 200,000 o iyan ba gbe 200,000 sile leni kan ba ni ah so so de loju pa nabi la gun si o ni be ni anabi la gun si ni wa wa ra 200 mo ra ni 500,000 ah o ba di oja basa ẹnì kan bá ní tàbí lágùn sí sọlọ́lá àríwá sára òun ò ra lówó tó ju 500,000 lọ
ni eba gbe 1 million wa ni eba 1 million ibi ti won tin o la di ariwo ninu aja okunrin kan be afoju ni korira ṣugbọn leni to ma mu kiri o je millionaire stupid and bastard millionaire ni iye o tun ni stupid ninu tori owo yen po iyen wa ni omo mi ariwo to nta ninu aja yi ki lo sele ngo lo ti wa o wa debe omo wa debe o wa pada lo funle jise funle pe ni kan lo gbe aso alukimba ta na bi ti lagun si wa o fe ta sallallahu eba yo bo adam mahama emi a se tebi tara mi la ojo ma se asalatu fa ke inde gbagbo onise nla ki ma forogun tebi tara mi lo ma ba ma asalatu fa ke inde gbagbo onise nla ki ma wa foro na gun eru olohun ti o fo loju yen wa ni lo so fun pe ohun o ra alukimba yen ni 10 million naira ko si olowo to le ba eniyan competitive mo lo ba fun ni 10 million ohun wa gba alukimba yen o wa lo ti le kun yara re monule o wa ni iwo olohun gbogbo nkan lo fun mi o fun mi lowo o fun mi lala o fun mi lawon ayare o fun mi lawon omo ṣugbọn gbogbo o ṣe fun mi lawon nkan dada o fun mi loju ti mo le fi ri gbogbo re ti Ọlọrun ṣe fun mi Oluwa mi o Alaanu mi o Alaranṣe mi o Baba to da mi o to ba pe looto ni ayan fe en to fe laye to fe Ọlọrun Anab Muhammad lo ba laagun si alukimba to n be lọwọ mi ti ba ti n fi alukimba naa laju paṣẹ jẹki aṣẹ rẹ o lapa ki riran ri gbogbo ọla to ṣe fun mi ki riran ri ọla Anab Muhammad ki riran ri ojiṣẹ nla Anab Muhammad gẹgẹ fara e ba yonbo Anab Muhammad gẹgẹ alaumọ sọrọ ala sayidina Muhammad waya rọbi sọrọ ala sayidina Muhammad bàbá iṣẹ fi alukimba ta nabi ti laagun si bó ṣe fi nu ojú báyìí ẹni ó nu ojú pẹ̀lú àníyàn èjì tí ó máa ń na ojú ẹlẹ́ẹ̀kẹta tó máa gbàṣọ yẹn wálẹ̀ báyìí ìmọ̀lẹ́ ànábì bò lójú ló bá ríran kedere ló bá pariwo sọ́lọ́lọ́wọ́lẹ́ìwọ̀sọ̀lọ́ báyà fààyè bá gbé alukimba yìí pẹ̀lú àwọn ẹbí àtàrà ilé ẹ̀ ó di lẹ́ lọ́dọ̀ Anab Muhammad bàtí wọ́n dọ́dọ̀ Anab Muhammad ó ní ìyá sọ́dọ́kẹ́tọ́rọ́ sùn lọ́la ìwọ ṣe ọlọ́run alukimba yìí ni mo gbé wá fún ọ ẹrú kan ló wá sọ́jà ló ta fún mi ní 10 million ó bí àbùkátà ìjọ tí wọ́n ti bí mi tí ń fojú mi ríran títí dè mí anabi aṣọ rẹ ni ìwọ ló ní nǹkan rẹ gbà mo fún ọ padà anabi bá tún wọ alukimba yẹn ó wá wọlé padà lọ sọdọ aisha aisha wa ni ṣé bí wà anabi sọ pé o ti fún yàn tẹ́lẹ̀ ni ó ní bẹ́ẹ̀ ni mo ti fún yàn àmọ́ fi fún yàn tí mo fún yàn ó sọ olòṣìdolówó ó sọ aláìrí dẹni tó rí lẹ́nu ìṣẹ́jú díẹ̀ táṣọ yìí fi jáde kó nu lẹ́yìn ó ti bí àbùkátà yẹn mọye lọ ẹ̀ gbé ọlọ́run tóbi kí a bá mi lè wà lọ́kọ̀ọ́ ṣe rí pé báyìí ni ọlá ànábì fẹ́ni tó bá mọ̀ ọ́ lò ó mo dẹ̀ pariwo ànábì títí ogun bọ́ lára mi mo làwọn arọ́ wà sí àfọ́ arọ́ wà sí ṣáwátẹ́ jẹ́ ò jẹ́ kẹ́ yòówù ànábì dáadáa ọlọ́mọ jẹ́ kẹ́ jáǹfù ìlàláàwọ̀ ọmọ tẹ́lẹ̀ sọ̀rọ̀ nígbà tẹ́ sọ̀rọ̀ sókè dáadáa ẹ̀yìn kọ́ ni abáko ni àmàlù náà báyìí náà ni kùbú lè wà rọ dì í ha ilé aṣọ láta alánàbí yé muhammad tí bá ti wá gbé sí ọwọ́ agbé ní ohun orin ilé aṣọ láta alánàbí yé muhammad ilé aṣọ láta alánàbí yé muhammad
Amaluna, afayemi amaluna, ya so be. Amaluna. Mala maro asu so pe amaluna. Amaluna. So pe bainal kubuli waradiya. Bainal kubuli waradiya. Bainal kubuli waradiya. Bainal kubuli waradiya. Illa salata ala nabi Muhammadin. Illa salata ala nabi Muhammadin. Hey, what number, Muhammad? Sallallahu alayhi wa sallam. I don't know if you have a lot of people. I don't know if you have a lot of people. I don't know if you have a lot of people. Sallallahu alayhi wa sallam. I don't know if you have a lot of people. I don't know if you I will say that. Avani gbogbo se ta ba se bayin la kubul wa rodiya o nbe laari kolon gba bi ko dalu wa laya irun ta ki awe ta gba nafila ta yan jere ta se sara ta se bayin la kubul wa rodiya o nbe laari ka gba bi ka dalu yan laya afa wa ni nkan kan be to je pe taru ba se ko si bi ki bi taru ti le se ko si gba ki gba taru le se wajib la shakka fi ko si tabi sugbon olohun o tewo gba kini nkan na illa salata ala nabi muhammadin illa salata ala nabi abawa musa asoburi kan se allahu akbar mo je ri awon mi yo ti mo jada si fun mi ni bi to wa e o le ma wa ja mi bayi na olo ma sa ba mi lo fun mi ah sorry olo ma lo re mi e mo be so connect afa isa so puri sori ilayi afa wa musa se a le connect e be ni eh a ti connect re ba na nu a connect re nu abo lo si ma connect afa wa musa to emi wa fe ko fe ye mi mo ko fe ye mi afa musa to ba ri wa won ni won mo connect bo ba ile connect o le connect wa ka yi e wo bi o ba si connect wo lo mo to mo ko ko ba won jama soro ko so yes ko ba jama ko gba lo mo ranju pe afa kini kan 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 so a fe sit your phone ra ka fi yun le ati yo ba nabi to salatu fati ah ko lo ba muhammad ah o mo ni o lo ti mo se like enu salatu fati ah ko lo ba muhammad o ka ya salata tunjina ye fonishela bashiri mi ja ora tu ka ma fun mu awon to wala mu amadu sale kun ore wa salatu fati salatu sabi salata tunjina ja ora tu ka ma fun mu awon mi wala mu awon sale kun ore kini baba bi mi mari wi baba mari so nipa muhammad omo ni wa omo lesi kari ola lododo o tun ni suru walai suru baba bayi wa innaka lala kullu kini azi kinda bi muhammad le mi toro laye mi asalatu fati salatu sabik salata tunjina jawra tu kama fun mu awon mi wala mu awon sale kun ore wa nibi lati ma dagbere fun awa lale
I'm sorry. Ain't he a large Arukayat Bashirimi? Bashirimi. Ain't I kill a little round? I appreciate him. Emi ati ajo ma sharafa ododo mashallah ajo ma lo owo ra lo amina ko ma gbe ni 20 million owo ta fi se ko ni yo ko lowo wa amina se wa fe gbo tutun se fe gbo tutun eyin e so pe olohun wo lo ojise la nabi muhammad sallallahu alaihi wasallam wo la pe mo fojuri alalubarika wo la pe mo fojuri bashiri mi e so fo olohun pe atalubarika atashiri bibo Olorun ma yo kokoko ko nu oro en te wo mi. Se ti so. O ye je fun yin ku tuba bismillahir rahmanir rahim. Amin. Wa ya rabba ya rabbi. Amin. Wa ya ghafar ya hasbi. Amin. Asli ya sayyid al-gharibi. Amin. Wa alihni bi aalillah. Amin. Bi hak Allah jallallah. Amin. Aynun nabi aunillah. Amin. Bi Qur'an wa Jibril. Amin. Wa Tawrati wa Injil. Amin. Wa ma fi ayyi tazil. Amin. Ibadallah jallallah. عين النبي عون الله صلاة الفاتي اللهم صل على سيدنا محمد الفاتح رقلق والقاتل ما سبقنا صلاك لك والعادل سرقت المستقيم وعلى علي لك القدر ومقدار العظيم أوتي أنك دعوك دعوك كما نقول واكا أدو أيو شالا أو شبوبوا Get. Odun ayo sala o se gogo wa. Eba. Gogo awa ti agbawe. Yi patapata. Odun ayo sala o se gogo. E jajo wi. Odun ayo sala o se gogo wa. Ari. Odun ayo sala o se gogo wa. Alawiye gogo awa ti agbawe. Yi patapata. E. Odun ayo sala o se gogo wa. Amin.